Gbogbo oúnjẹ ló ti wọ́n, ẹ̀gbọ́n ṣọ́dà bẹ́ẹ̀, ẹ jọ̀wọ́ ẹ bá wa dá sí i. Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ nínú àwọn ẹ̀fẹ̀ 88.7. Ẹ bá wa dá sílẹ̀ tó tágorí afẹ́fẹ́ o, aago 10 ojúmọ́, Monday to Friday. Ẹ bá wa dá sílẹ̀ tó tọkọrí afẹ́fẹ́ nínú àwọn ẹ̀fẹ̀ 88.7. Ẹ káwọ́ padà sí orí ètò Bawa Dasi agbọ́n tí ọ̀rọ̀ àwọn obìnrin ní gbogbo ọjọ́ Jímọ̀ níbi tí àwọn obìnrin tá ti máa ń ṣe ìpàdé ẹgbẹ́jọdá wa rèé níbi tá ti máa ń ṣe àtúntìdé bá ṣe ń dé tá ti máa ń ṣe agbẹ́jọ́mídé. àwọn kan tiẹ̀ ti accuse mi pé ó ṣe wá jẹ́ pé ibì kan nìkan ni a dúró sí pé àwọn ọ̀rọ̀ àwọn obìnrin yìí ṣáá láàmà sọ gbogbo gbà. Ẹ̀ka àwọn ọkùnrin náà gbé tiwọn wá. Exactly nǹkan tí mo sọ náà nìyẹn pé ẹwẹ́ tí ó bàbá yín sọ̀rọ̀ ti ní náà àwọn ọ̀pọ̀lọpọ̀ gbà náà àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ kò sẹ́ni tí ò kí ń taba àtọkùnrin àtobìnrin la máa ń kẹ́kọ̀ọ́ níbẹ̀. Tàbá tí wò dáadáa gan àwọn fans wa ọkùnrin ló pọ̀ jù náà. Imagine, we love you. Àwọn ọkùnrin ló pọ̀ jù náà àwọn fans wa. Ẹ má worry lórúkọ Bísọ́lá a máa pín 50,000 fún gbogbo ẹni tó bá pè wọlé lónìí. Bísọ́lá èwo ń bẹ̀. Odùwọlé Sulaiman. Ara Bísọ́lá Yọ̀ọ̀lá. Yọ̀ọ̀lá. Ìlọ́bọ̀ ọwọ́ ẹ̀rọ ni mo bá wá ìtura mo jẹ́ fáyé látòrí mi dé kọ́ ẹsẹ̀ Adéṣẹ́wà gan. Omidan Olayinka Ajani Ajibade lórúkọ tèmi. Ẹ káàárọ̀ o, orúkọ tèmi ni Bísọ́lá Odùwọlé Sulaiman. Mi ò pín owó bómidán ṣe sọ. Ó sì tẹnumọ́. Ó tẹnumọ́. Mo ní kí n tún kọ́ ní tó fóònù ẹ̀ kò ti rí aláàtì. Tọ́ bá gbọ́lẹ̀ kan mo ní kí n sọ lẹ́lẹ́kejì mi kí owó. Àwọn kí ló ti àti máa sọ láàárọ̀ tòní? A kì í pé ìgbéyàwó ọmọ yìí ti wéwọ́ Bísọ́lá ọmọ yìí tó wọnú stúdíò yìí ti wéwọ́. Ó ga. Ó ti wéwọ́ ilé ọkọ ti tó. Ọ̀rọ̀ ká tí a fẹ́ sọ náà. Bẹ́ẹ̀ni òun náà ní jọ ọgọ́ kó o wá gba lecture tètè jókòó kó o gba lecture láàárọ̀ yìí. Òun mo sọ pé ó ti wéwọ́ ó ti torí ọkọ lọ. A rí i pé ìgbéyàwó ìkan gbòógì lára ìgbésẹ̀ tí gbogbo wa tí a máa ń bẹ̀rẹ̀ fún ẹni tó bá yẹ kó gbéyàwó tí yóò bá ìgbéyàwó yóò gba ṣílò lọ ṣílò yìí ó ṣe jẹ́ pé ṣílò lọ máa ń gbà nìkan ló máa ń dákan. ẹ mọ̀ pé bẹ́ẹ̀ làwọn èèyàn ti máa ń gbàdúrà gbogbo challenge tí wọ́n bá face wọ́n máa ń kó dání lọ ẹlòmíì máa kọ́lẹ̀. tó bá kí ni òun kó challenges ẹ lọ. nǹkan tó ní kálukú bá believe in ni ẹlòmíì akọ́lẹ̀ pé wo ibi tí mo lọ lọ́hùn wàá gbàdúrà iṣẹ́ pé wàá gbàdúrà iṣẹ́ Olúwa gbà yóò ṣáà ẹ máa wọkọ̀ yóò lọ sílò ṣùgbọ́n ní reality a rí wípé ìfẹ́ ló ṣíwájú ohun gbogbo àmọ́ ẹ jẹ́ ká wá wò ó a máa ń sọ wípé ká nífẹ̀ẹ́ ara wa la máa fi ń fẹ́ra wa àmọ́ ta ló máa ń kọ́kọ́ níbẹ̀rẹ̀ ìfẹ́ yìí ọkùnrin ni àbóbìnrin because èèyàn kan ní ó approach tó bá yẹ pé ọkùnrin ní ó kọ́kọ́ lọ approach obìnrin pé fine girl alpha bí sáà ṣe mi ọyẹ tó ṣe nìyẹn ṣe tó ṣe nìyẹn a lọ bá obìnrin pé alpha aláṣẹ jẹ́ obìnrin náà ni òun ni ó máa ní ṣe é nídìí kí n bá yín ṣe bẹ̀ ṣe é nídìí kí n bá yín ṣe nǹkan kan now a máa ń bìlì pé yẹ kí ìfẹ́ yẹn kó wà ní àárín àwọn méjèèjì ṣùgbọ́n in reality ó máa ń pọ̀ níbì kan ju bì kan lọ. ó máa ń fì síbì kan ju bì kan. in reality now ibo ló yẹ kó wá fì sí jù because èmi ti rí èèyàn kan kìtì ẹ̀ ń ṣèyàn kan obìnrin tọ́jà gbàlagbà wọ́n máa ń dìde sọ fún àwọn tọ́jú ọmọ wọn pé ọkùnrin tó bá nífẹ̀ẹ́ yín ni kẹ́ ẹ fẹ́ o ẹ má fẹ́ ìtẹ́yìn bá nífẹ̀ẹ́ o ìtó bá nífẹ̀ẹ́ yín yóò kẹ́yìn yóò ṣègbà yóò ṣàwo o ẹ má fẹ́ ìtẹ́yìn nífẹ̀ẹ́ now ká wá filẹ̀ ń bẹ̀. nígbà tí n bá wá fẹ́ ọkùnrin tó nífẹ̀ẹ́ mi tí mi nífẹ̀ẹ́ ṣé ìnífọ̀ bẹ ẹ̀yìn jẹ́ iṣu lọ́bẹ̀ ni tí mo nífẹ̀ẹ́ ihun tó jẹ́ pé púpọ̀ ni wàá máa lọ sọ́dọ̀ x nìyẹn o
No, ibo ló yẹ kó wá fìsì. How do we balance this love? Ṣé ọkùnrin ló yẹ kó nífẹ̀ẹ́ obìnrin jù ni? Àbí obìnrin ló yẹ kó nífẹ̀ẹ́ ọkùnrin jù? Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin jù, ṣé obìnrin ò ní lọ sọ́dọ̀ ex? Tí obìnrin bá nífẹ̀ẹ́ ọkùnrin jù, ṣé ọkùnrin ò ní lọ sọ́dọ̀ ex? Àbí kò tiẹ̀ máa treat ẹ̀ anyhow. Ṣé now how do we balance it? Ibo ló yẹ kí ìfẹ́ yẹn, because as it is kò lè wà neutral pé 50-50 àjọ nífẹ̀ẹ́ ara wa bẹ́ẹ̀ ni. Ṣé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣá? Ohun tá a máa sọ láàárọ̀ inú. Ó yá. A 50-50 yẹn mo mọ̀ pé 50-50 ò lè ṣẹlẹ̀ àmọ́ nǹkan táwọn ń sọ ni pé kí àwọn méjèèjì fẹ́ràn ara wọn. Normal kan fẹ́ràn ara wọn. Ìyẹn wà ń bẹ̀ pé káwọn méjèèjì fẹ́ràn ara wọn kó tó di pé a ó rò pé ẹni yìí òun ló máa jẹ́ adé orí mi o àbẹ́ni níyàwó tí máa fẹ́ sílé nǹkan nífẹ̀ẹ́ ara wọn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa advice pé kí ọkùnrin kó fẹ́ràn kífẹ́ tọkùnrin yẹn pọ̀ ju tóbìnrin lọ. Ìdí rèé o. Tí ọkùnrin bá fẹ́ràn obìnrin. Ọmọ àhán ẹ̀jẹ̀ láàárọ̀ yìí. Wọ́n á ya ẹ̀jẹ̀. Tí ọkùnrin bá fẹ́ràn obìnrin, ó máa ṣèkẹ́ ẹ̀, á protect ẹ̀, á tọ́jú ẹ̀. Àwọn excesses tóbìnrin yẹn bá ní, á mọ̀ bá ṣe manage ẹ̀. Àmọ́ bóyá obìnrin ló nífẹ̀ẹ́ jù, bóyá àwọn ìwà díẹ̀díẹ̀ tó tiẹ̀ ní tó jẹ́ kùdìẹ̀kùdìẹ̀ tó ní. Àwọn àwòkúlé wa. Àyíṣì fọkùnrin yẹn láti tètè rí bọ́ tó bá jọkùnrin ló nífẹ̀ẹ́ jù ni á overlook àwọn kankan. A mọ̀ bó ṣe máa put it on the right track. Tóró nífẹ̀ẹ́ nìyí. A wò pé okay àwọn nǹkan báyìí wà tẹ́ni yìí ṣe tí ò really bójú mu ẹja correct ẹ̀ with love. Àmọ́ ẹni tó ti di pé ìwọ ló nífẹ̀ẹ́, ìwọ ló ń lé ká, ìwọ ló ń ṣe, ìwọ ló ń mọ̀ Ọlọ́run má jẹ́ ká rí problem. Then another thing tí mo tún máa ń wò pé ó máa ń jẹ́ káwọn èèyàn sọ bẹ́ẹ̀ ni pé obìnrin ó ní bá ṣe máa ń develop love tó máa dé level kan tó yẹ pé á padà wá bá tọkùnrin yẹn níbi tó wà. Tífẹ̀ẹ́ yẹn bá ti wà láti ilẹ̀ tó strong lọ́kàn ọkùnrin yẹn. Tí obìnrin yẹn ò bá tiẹ̀ kì í ṣe pé kò ní nífẹ̀ẹ́ náà but bóyá tiẹ̀ kan wọ́n ká ṣáà máa bá lọ bẹ́ẹ̀ everything will be fine. Ó dà pé bí Sọlá ò tí ì ráwọn ṣókò rí. Ó dà mú ń gbọ́. No àwọn gíran. Bẹ́ẹ̀mi ṣe feel nìyẹn o pé bó ṣe yẹ kó rí kí ọkùnrin nífẹ̀ẹ́ obìnrin ju bóbìnrin ṣe nífẹ̀ẹ́ ọkùnrin lọ. Tó bá tẹ bá dénú marriage yẹn kò sí ni love yẹn á bẹ̀rẹ̀ sí ní grow. Bóyá bó ṣe ń ṣe sí ẹni o bó ṣe ń ṣe kẹ́ ẹ̀ sí ni wàá tún máa wọ pé àìní yìí o. Adé mi ago love ayé mi ìdùnnú mi. Love obìnrin yẹn á bẹ̀rẹ̀ sí ní grow débi pé obìnrin naturally we are nurturers, we are very emotional people, we are soft at heart. Kì í ṣe pé a lè bá wọn náà ẹni tó bá kàn mọ̀ wá mú ni kì í ṣe pé wàhálà wa pọ̀ bẹ́ẹ̀ yẹn náà. So tó bá rọ́kùnrin tó yẹ pé ó nífẹ̀ẹ́ tó dẹ̀ ń ṣe kẹ́ ẹ̀ I feel like obìnrin yẹn ìfẹ́ tiẹ̀ náà máa grow dé level yẹn but tó bá jẹ́ obìnrin ló kọ́kọ́ nífẹ̀ẹ́ ó máa ń mi mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé ó máa ń difficult. Ó máa ń wà technical. How ló ṣe máa wà technical? Bá ṣe bí yẹn ni pé o ò lè gbé kọ́ọ̀lù lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ tí ẹ ta. O ò lè mú fóònù yẹn wọ tọ́ílẹ̀tì tí ẹ ń wú. Ìyẹn gan kọ́ tó bá jóbìnrin ló nífẹ̀ẹ́. Á di pé wọ́n ni òun make gbogbo effort láti show care láti show love. Ọkùnrin yẹn kàn lè wà nonchalant about the entire thing. Kí wá ni á di pé you are yearning for more and you want the man to do more. Jẹ́ ká ní family time now. O dẹ̀ gbé mi jáde now. O dẹ̀ understand. O dẹ̀ jẹ́ ká travel. Jẹ́ ká ṣe nǹkan báyìí. Jẹ́ ká wọ́n máa expect so much from the man tó wà ní padà rí. Òun ló máa fà á tí àwa máa fi wá nǹkan tí ò sọnù káàkiri. So èmi máa advice pé sẹ́ as ọkùnrin o as obìnrin marry somebody who loves you more. Love that person of course. That's like love yẹn is basic. Ìfẹ́ dandan ni kó tó lè fẹ́ yàn kẹ́ tó ní ẹ fẹ́ fẹ́ra yín sílé kẹ́ tó ní ẹ fẹ́ lọ máa mọ àwọn ẹbí yín ìfẹ́ yẹn gbọ́dọ̀ wà ńbẹ̀. Àmọ́ make sure pé títí ẹ̀ yẹn bóyá 170 àbí no let's say 60-40 tí ẹ̀ 160 tí ẹ̀ 140. ẹ̀yin lẹ́ ń pín ẹ̀yin lẹ́ ń pín percentage. ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní kí 30-70 kí n fi percentage sí. 30-70 tani 30 tani 70. obìnrin 30 ọkùnrin 70. Yes ó dá bẹ́ẹ̀ náà. ọ̀nà tún dá bẹ́ẹ̀ náà. ìyẹn náà wà okay. 60 bò. but honestly àǹfààní tó pọ̀ wọn bẹ̀ bóyá àwọn èèyàn ṣe rí mo ye wà ẹ́ opinion tèmi ni mo sọ. ẹni tí ọkàn máa ṣàmìjẹ lónìí but that's how I feel. Mi ò kí n ka bíbélì but
wọ́n máa ń sọ pé husband love your wife. Àbí? So even kò the dẹ̀ sínú belly pé pé wife love your husband. you understand? Kò sí ńbẹ̀. Wife wàá submit ni wàá respect ọkọ ẹ̀, and in the process that love, that commitment and everything will fall into for place. the first time o kò ti Bible nígbà tọrọ di ọ̀rọ̀ ìfẹ́. Sẹ́rí yẹn mo máa ń gbọ́ dáadáa ni bí ìtẹ̀ mọ́ tó wà mo máa ń gbọ́ dáadáa, so mo fi back point mi ni kẹ́lẹ́ bọ̀ pé mo ní fact. Okay, ẹ jẹ́ ká wò báyìí tí ìfẹ́ yẹn bá wà one sided wípé okay ẹ èmi ò dúró gbà kó wà one sided. ní sùúrù ẹ má kó ká pé no o sọ pé kó pọ̀ jù kan lọ àwọn abẹ́ bó tó bá pọ̀ jù kan lọ ṣé kò máa ti jọ one sided. For example tá a bá sọ wípé okay kóbìnrin ní 30 or 40 kọkùnrin kó ìtókù kó lè balance, but tí mo bá wá kó 30 àbí 40 tí mo wá dé ọ̀dọ̀ bọ̀dà tó gbé bọ̀dà máa ṣe sweetheart bọ̀dà ń tẹ fóònù, honey bọ̀dà ń wo cartoon, darling bọ̀dà ń wo comedy, 30 yẹn wá ń yọ ẹ mọ̀ pé blom ni fèrè ní 30 yẹn ó wá ń jò díẹ̀díẹ̀ ó wá ń leak wọ 20 ṣe understand, ó wá ń leak wọ 10. ṣé ẹ feel pé tó bá jẹ́ pé 40 ni ó wà àbó wà ní 50 kó tó lè leak wọ 30 bọ̀dá gan máa mọ̀ ti ṣàwọn àwọn náà ó lè múra síṣẹ́, àmọ́ ohun tó wà ní 30 tó wá lọ ń sún ẹ̀gbẹ́ tó bá lọ leak ṣé tó bá wà one sided bẹ́ẹ̀ yẹn ǹjẹ́ irú ìfẹ́ bẹ́ẹ̀ ǹjẹ́ ó lè dúró rẹ̀. nǹkan tí mi wọ́n ń try àti ṣàlàyé fún yín ni pé nírú situation bẹ́ẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ because èèyàn tó ní 70% meaning ó nífẹ̀ẹ́ nìyẹn dáadáa, ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ àbí ìyàwó ẹ̀ náà ni ó nífẹ̀ẹ́ dáadáa. tó bá ti di pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ bóyá kò fún ẹ ní attention ni kò ṣe àwọn nǹkan kan tó expect kó ṣe ni tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣebí ẹnu kéèyàn communicate ni ọkọ mi o bye for somebody who loves you ó máa gbọ́ á dẹ̀ try to make amends kò ní jẹ́ ó wọ́ọ̀sì dé level pé tìdìtì ẹ̀ náà wá wó jẹ́ sún sẹ́yìn ó dà pé ẹni yìí kò rí ti tèmi rò kò ní jẹ́ kó dé level yẹn because the man cares about you ó dẹ̀ máa listen sí nǹkan tó bá sọ tó bá ṣàlàyé àwọn nǹkan báyìí ni èmi ò fẹ́ràn nǹkan báyìí o ó affect mi o mentally o emotionally o ìgbà tó bá máa fi ṣàlàyé ọkùnrin náà àbá wọn ṣe èèyàn burúkú òun náà farabalẹ̀ àrò òun náà wò pé ẹni tí mo sì fẹ́ràn yìí mi ò ní fẹ́ lùzù ayé mi ẹ̀mí mi ayé mi èmi náà change máa adjust so that òun náà lè wà comfortable á lè jọ enjoy relationship tá a wà nínú ẹ̀yìn. ok ẹ jẹ́ ká lọ polówó ọjà bá padà dé a máa tẹ̀síwájú lórí ètò Bawa Dasi. ǹjẹ́ ta ló yẹ kó nífẹ̀ẹ́ jù nínú ìgbéyàwó? ṣé ọkùnrin ló yẹ kó nífẹ̀ẹ́ obìnrin jù àbí obìnrin ló yẹ kó nífẹ̀ẹ́ ọkùnrin jù? tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin jù àwọn kí ni tó máa ń ṣokùnfà nínú ìgbéyàwó tí obìnrin tẹ́ bá fẹ́ advice ọmọ yín kẹ́ tó wá go into personal torí ẹlòmíì gbogbo a máa sọ̀rọ̀ sí a máa roko sọ́dọ̀ ara wa kẹ́ tó wá roko sí ọ̀dọ̀ ara yín tí ẹ̀yin bá fẹ́ advice ọmọ yín láti marry kí lẹ máa sọ fún ó yẹ jẹ́ abẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé tọ́ ẹni tó bá nífẹ̀ẹ́ ni o fẹ́ o tó bá jẹ́ èèyàn ọkùnrin lẹ fẹ́ pè wọlé ìbéèrè tí ń béèrè lọ́wọ́ yín pé ọmọ yín lẹ fẹ́ fún lámọ̀ràn báyìí kí lẹ sọ fún 09136556952 lójú òpó tẹ máa pèsè ṣùgbọ́n jẹ́ ká lọ polówó ọjà àpàdà ń bọ̀. ta ló mọ̀ ó wá sọ ohun mímu amárají pépé mẹ́rọ́kà ní lúbúlúbú márají pépé mẹ́rọ́kà ní energy drink tó ń mára kọ́fẹ́ mẹ́rọ́kà ní o ẹ jẹ́ ká jó mọ́ pẹ̀lú rákàrà kọ́fẹ́ mẹ́rọ́kà ó dára ká máa ní lọ́wọ́ lẹ́nu iṣẹ́ nínú mọ́tò tó bá ti fẹ́ máa rẹ ni mẹ́rọ́kà ni ó já sómi gbẹlúra ká bára dé o mẹ́rọ́kà o mẹ́rọ́kà energy drink yìí máa dára ó já geere lọ́nà fún tọkùnrin tóbìnrin ló lè mú mẹ́rọ́kà energy drink yìí máa dára. Mẹ́rọ́kà agbára gbàngbà agbára tó jagbára lọ energy drink lọ́gán tó bá wọnú ara agbára ti dé. àjọ NAFDAC jẹ́ ló ń tẹ̀. iléeṣẹ́ tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé lédè ká pòògùn òyìnbó tó yí pharmaceutical ló gbé jáde. Mẹ́rọ́kà energy drink máa dára. ẹ
káàbọ̀ padà sórí ètò Bawa Dasi ní Kọ́nìdá Monday 8.7 FM Ìlọrin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé ohun tá à ń gbéyẹ̀wò náà ni pé ta ló yẹ kó nífẹ̀ẹ́ jù nínú ìgbéyàwó, ṣé ọkùnrin ni àbí obìnrin ni? Ká tó wá bá a dá sí láàárọ̀ yìí, ẹ jẹ́ àfojú ṣùnùkùn wò àwọn ìgbéyàwó failed marriages tá à ní, àwọn ìgbéyàwó tó ń dàrú. Mi máa ń sọ kíní kan nígbà táwọn àáfà wa, àwọn pásítọ̀ wa bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, máa ní ó dàbí pé amúkọ ẹ̀rọ ẹ̀wọ́ òkè ni wọ́n ń wò, wọn sábà ń wò sàlẹ̀. Ẹ̀yin àáfà wa, ẹ má bá wa wò sàlẹ̀. Ibo ló ti ń wọ́ wá? Ìfẹ́ wo ló fi bẹ̀rẹ̀? Torí ìgbà míì wà tó máa ń ṣe wípé bóyá ibi tó yẹ kí ìfẹ́ fì sí kọ́ ní ìfẹ́ fì sí. Nígbà bá wá di wípé obìnrin bá ń rò pé ó yẹ kí ìfẹ́ yìí ga sí, àmọ́ ìfẹ́ ò wá ga sí. Ìgbà míì obsession máa wọlé. Ó lè jóbìnrin ni ó máa wò pé ta ló bá sọ̀rọ̀, ta ló ń pè, nígbà tó yẹ pé òun ló nífẹ̀ẹ́, ọkọ ọkùnrin ò nífẹ̀ẹ́, ibo ló lọ? Ìyẹn á kọ́kọ́ ṣokùnfà wàhálà gúgudu. Ìgbà míì sì wà ó sì lè má ṣokùnfà obsession, ó lè ṣokùnfà pé bóyá ìyàwó òpítọ̀ gbogbo mo ṣe fi hàn kò reciprocate, wo já divorce. So ìfẹ́ wo ló yẹ kó pọ̀ jù tí ó lè mú sustainability àbí kí lẹ máa ń pè èbó ńlá tẹ máa ń tó gùn yín bá ìgbéyàwó tí ìgbéyàwó yẹn tí ó fi máa lọ bí ó ti yóò lọ. 09136556952. Hello. Hello ma. Hello sir. Omidan ti gbá lórí ọ̀dọ̀. Naam. Ẹ kú ètò. Ẹ ṣeun. Mo kí àlejò yín tẹ́ gbé wá. Inú mi dùn fún ètò tẹ́ gbé wá yìí. Wọ́n á lo ibì kan nu Bíbélì bá tiẹ̀ sọ pé àwọn ìkà. Ọlọ́run bá yọ̀ bẹ́ẹ̀. Tẹ̀rí ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa, ó ní wọ́n sọ yẹn. Kí ọkọ kó fẹ́ràn aya. Kí aya kó sì tẹríba fún ọkọ. Tẹ̀rí nǹkan méjèèjì tọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa. Ó wá dàbí tó ní wá lára. Ṣùgbọ́n tó bá rọ̀ wá lọ́rùn yóò jẹ́ kí ìrìn àjò ìgbéyàwó ó já sí ayọ̀ fún wa níkẹyìn. So ohun tí a rí tí a lè sọ kò ju nǹkan tí Bíbélì ti sọ yẹn náà lọ. Tí wàá ní pé ká fẹ́ kí ọkọ kó fẹ́ràn aya. Títa ni kó wá pọ̀ jù sà. Tọkọ náà ni. Torí pé ohun tó pa àwa láṣẹ nìyẹn láti fẹ́ aya. Kí aya náà sì mọ ojúṣe rẹ̀. Ṣùgbọ́n nígbà tí aya ò bá mojúṣe rẹ̀, ní máa ń jẹ́ kí wàhálà ó wà nínú ìdílé. Ọkọ náà ni ó bá sì ṣojúṣe rẹ̀ yóò dá wàhálà lẹ̀. Lórúkọ Ọlọ́run pẹ̀lú wa. Ní ṣètò ṣe o. Àmín. Ǹjẹ́ wọ́n lérò pé bó ṣe rí nìyẹn láyé òde òní? Àwa ń sọ pé ẹ̀yin gẹ́gẹ́ bá ṣe pé wọ́n fi pé bó ṣe yẹ kó rí. Àbí ṣé bẹ́ẹ̀ wá ni àwọn foundations ìgbéyàwó ò sì ń ṣe rí? Torí ẹ dúró ẹni sùúrù o, Bísọ́lá o. Ẹni tó ti wọ 30 tí wọ́n wá ń sọ fún wípé kó mọkọ̀ wálé. Ó ajọ́ obìnrin ò ń pẹ́ ṣú. Ó wá jẹjẹrẹ ní dẹnu ìfẹ́ kọ́. Kò kọ́kọ́ process ṣé mo lọ́ọ̀fù ẹ̀ ṣó lọ́ọ̀fù mi, báwo ló ṣe lọ́ọ̀fù mi sí ẹni ẹlẹ́ni ènìyàn lọ́nìyàn yóò jẹ́ kí yín tún bọ́ mọ́ òun lọ́wọ́. Tó bá sọ fáwọn èèyàn gan. Tó bá sọ fáwọn èèyàn gan ní ó ṣọ́ọ̀gbọ́n mọ̀ nǹkan tó ṣe báyìí. Ó mà ti ń pẹ́ lé. Ó mà ti ń pẹ́ lé. Ó fi ṣe lọ́wọ́ àbí? Ṣó kíní kan? Ṣó nílé? Ó jẹ́ tètè máa bá lọ kó ṣàtì ẹ̀rí bì kan. Òun sì máa wò pé tọ̀ jẹ́ máa please sílẹ̀ kó má tún bọ́ because èèyàn tó ti wà 30 of course àti láwọn tó ti fẹ́ tẹ́lẹ̀ tó ti bọ́ kó má tún bọ́ mọ́ mi lọ́wọ́. So ṣé bó ṣe yẹ kó rí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ ṣe fi ipò yẹ kó rí òun lélẹ́yìí. Ẹ jẹ́ ká wò ó lọ́bẹ̀ ká wò ó ká tó gẹ́gẹ́ bí a ti ṣe ń wò pé first marriage ti pọ̀ gan báyìí o ọmọ ìyá mi. Ó ti pọ̀ báyìí. Ó dẹ̀ wà lára nǹkan tá a ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà rẹ̀ pé kí làwọn ọ̀nà owó ló yẹ ká tọ̀ báwo ló ti yẹ ká tọ̀. bá a jẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ àwọn míì tún divorce lónìí. Every market day ǹjẹ́ báwo ta ló yẹ kí ìfẹ́ yẹn pọ̀ jù? Hello. Ẹ káàárọ̀ o kàn tẹ̀sí ń pè. God bless you. Ẹ ṣeun gan. All right, à ń gbọ́ yín sà. Ẹ kú ètò mà. Mo jẹ́ ọkọ̀ gbádùn òṣìṣẹ́ Bísọ́lá ní. Wọ́n tó kóòtù picture. Gbádùn rẹ̀ dáadáa. Ephesians 5:25 ilẹ̀ ń kó tiẹ̀. Kẹwàá tó dé 25 ìyẹn nìkan wà ní 22. Ó ní ẹ̀yin aya ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa. Ó tó wá wá sí 25 ìyẹn tó wá ní ẹ̀yin ọkọ ẹ fẹ́ràn àwọn aya yín. Tẹ̀síwá. Ó túmọ̀ sí wípé nǹkan kan náà kọ́ tíga nǹkan kan. Ìbéèrè tẹ́ ń béèrè tẹ́sán ìjọba ló yẹ kó ṣe jù ọ̀nà normal norm ọkùnrin ló yẹ kó nífẹ̀ẹ́ jù
Now, ibi tí ìṣù ti máa ń wá ìlọ́pọ̀ time ni wípé àwọn obìnrin go take responsibility wọn tó lè mú kí ìfẹ́ yẹn kó wà wẹ́rìjì dáadáa. Ṣé ń gẹ́tì báyìí? Nǹkan ṣẹlẹ̀ jẹ́ òṣìṣẹ́ kan tá a fẹ́ gbé kún pàtàkì fúnra wọn. Tá a bá gbé lọ síwájú, tá a bá gbé lọ sẹ́yìn, ìtọ́nà ń gbé kalẹ̀ náà lágbúdọ̀ tẹ̀lé. Àkọ́ńtọ́ǹtì tó ń ṣẹlẹ̀ lóde òní ò gbúdọ̀ mú wa bẹ́ bí èsì. Ẹ̀ ń gẹ́tì ẹ̀ báwọn. So ẹbí kan ìtọ́jú náà kò ṣe wá ń ṣe bẹ́ẹ̀ lónìí. Táì ó lè má máa ṣe bẹ́ẹ̀ lónìí ṣùgbọ́n táwọn sọ náà nípa àgbékalẹ̀ ọlọ́run gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí rẹ̀. Ṣé ń gẹ́tì ẹ̀? So a lot of things are circumstances gbogbo wa ti lajú àti báyìí la ṣe ń ṣe olóòfà tí ilé yóò fi máa wọ́ọ̀kì mọ́. Ọlọ́run tó wà láti gbà yẹn tó fi ṣiṣẹ́ fáwọn bàbá wa ń gbà yẹn náà ló sì ṣiṣẹ́ dìbò. Ṣé o tó ṣẹlẹ̀ nìyẹn? Wọ́n fẹ́ ṣe. Kódà ẹ ṣe mo tún wá ní ìbéèrè bí sọ́dọ̀ kò tó sọ tiẹ̀. Èmi gan ní ìbéèrè. Òun ni pé ṣé kì í ṣe pé tá a bá kọ́kọ́ pàdé kí la máa ń kọ́ fi pàdé? The first time tá a kọ́kọ́ pàdé. My exact thoughts. Ìfẹ́. Ṣé respect àbí submission ló máa kọ́kọ́ wà ní èèyàn tí mi mọ̀ rí mi tá lè máa so èmi lérò pé ìfẹ́ la máa kọ́ fi pàdé. Now tó o bá ṣe fi ìfẹ́ hàn sí mi ló máa ṣe fi lèmi náà ní respect yẹn ṣe máa wúwá. Personal opinion tèmi nìyẹn. Èmi believe wípé báwo fẹ́ sọ gbà fún múrí nílé ní gbà fún gbàdà lóko. Ìfẹ́ la kọ́kọ́ ìfẹ́ ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ fẹ́ kọjá kọ́kọ́. Ó máa ṣáájú. Even as a friend tá a bá nífẹ̀ẹ́ wa we cannot be friends. So ìfẹ́ la kọ́kọ́ tó máa ṣíwájú. Now tó bá fìfẹ́ hàn fún mi of course ó jẹ́ sọ kíní kan náà wẹ̀ ní àwọn obìnrin àgọ̀ o sọ bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ ní tó fẹ́ sọ nìyẹn. Àlè tó bẹ́ẹ̀ yẹn ní wàhálà agbọ̀n àbáwò máa ṣe sọ pé agbọ̀n àwa la lọ́pọlọ jù gan. Ṣé o rí research kan tó sọ pé ọpọlọ táwọn ọmọ wa ní they get it from their mother. So sori gbogbo àwọn ọmọ tó ń gbé fọ́ọ̀sì àwa ni. So ẹ má lọ ro agbọn but we are very soft-hearted people ní wàhálà tó bẹ́ẹ̀ yẹn. Once we see somebody who loves us who adores now, us àti àwọn tó bá kàn ya kínní ní ayé ara wọn. So wá easy láti nífẹ̀ẹ́. Now àwọn ibi tí mò ń sọ yìí mò ń lọ sí root of the foundation. Foundation ìgbéyàwó gangan ká tó di pé à ń sọ̀rọ̀ nípa divorce ṣó wá rọrùn tó bẹ́ẹ̀ ó mọ̀ pé bíbélì lè sọ pé Kùránì lè sọ pé ẹ ṣe báyìí which is ìlànà tó tọ́ fún wa láti ṣe. Àmọ́ ìlànà tó tọ́ yẹn ṣó rọrùn láti ṣe. Fún àpẹẹrẹ bí mo ṣe ń fi hàn ní pé okay we said ká nífẹ̀ẹ́ ìfẹ́ la máa fi pàdé ara wa ìfẹ́ kan ni àbí but ìfẹ́ yẹn ní level tá a fi kọ́kọ́ pàdé ara wa because ìfẹ́ mi wà lójú ọ̀nà ló ti máa kú pé mo nífẹ̀ẹ́ lóòótọ́ àmọ́ eléyìí àkọ́kọ́ àwọn ìfẹ́ kan ìfẹ́ yẹn strong tó mi bóyá ìfẹ́ yẹn ti pàdé àwọn àléébù kankan tí ó dẹ̀ lè fara mọ́ ó ti lọ so ìta wa fi fẹ́ra wa yẹn foundation ìfẹ́ yẹn àkọ́kọ́ báwo ló ṣe strong sí láti lè sọ wípé òkè mo fẹ́ respect ẹni yìí because lórí ọ̀rọ̀ táwọn ń sọ pé obìnrin kọ́ bọ̀wọ̀ kí ọkùnrin nífẹ̀ẹ́ then ṣé àwọn ọkùnrin nífẹ̀ẹ́ yẹn tó bẹ́ẹ̀ ní báyìí nísìn do they have that love pé mo nífẹ̀ẹ́ ni yìí gan-an ó wà percentage wo ni still ṣe research wà débẹ̀ tá a bá ní àbóyá àti sample èèyàn wá rí pé bóyá èèyàn 10 nínú 20 àbí èèyàn àlè sọ pàtó àmọ́ àwọn kan wà bẹ́ẹ̀ àmọ́ àkàn á rí pé kò wọ́pọ̀ tó bó ṣe yẹ kó wọ́pọ̀ fẹ́ pé ọkọ á nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ débi pé kódà a máa ṣe àwọn nǹkan gan àwọn èèyàn kan máa pé ó máa rí máa yìí mú o ẹ máa kàn ń gba rẹ́dẹ̀rẹ́dẹ́ kẹ mi sọ pé káwọn èèyàn máa gba nǹkan tí ó tọ́ àmọ́ àwọn ọ̀pọ̀ máa ń dé level yẹn tó ẹ pé tó bá ṣe nǹkan gan you cover her shame outside wà ẹ bára yín wí nínú ilé you will sort out whatever issues that you need to sort out but nítorí ẹ wá sọnù nítorí pé àbúyọ ó ṣe one or two things tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin òun ni àwọn ọkùnrin mo rí post kan lórí Twitter téèyàn kan ní imagine ìyàwó òun sọ pé kóun wá change diaper ọmọ níwà ọmọ tó bí ni o ọmọ tíyàwó ẹ̀ bí fún ni kì í ṣe ọmọ ọlọ́mọ o mi ìmọ̀ kan tán ló ṣe woman yẹn náà tó ṣà ní and he came out on Twitter to rant about it àwọn yẹn wá ní this is your irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénúdénú kò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ because that's your child on a normal day kò yẹ kán máa bẹ́ẹ̀ gan kó tó wá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn you understand ọmọ ẹni that's your child ọmọ ẹni kò yẹ kán bẹ́ẹ̀ kò tiẹ̀ tó rò ó yẹ kó tiẹ̀ ó yá ìwọ ìyàwó mi náà ìwọ náà sinmi ọkùnrin tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ will be kind to his wife wò pé ó ti ṣe wàhálà jù fi kíní ilẹ̀ mọ́ ṣe jẹ́ ìràn ẹ̀ lọ́wọ́ níbàyìí kọ́ níbẹ̀ ò dáa fóbìnrin yẹn kò ní kẹ́rù
you understand. Kò ní kẹ́rù o. a ní aláìdálẹ̀ yín pípọ̀ yìí ń bo yìí ní lọ. Kódà ọ̀rọ̀ yín ni wọ́n padà wá parí ìjà nílé. You understand. Pé Bísọ́lá wà ní fi ẹlẹ̀. Because ó ń ṣe kẹ́. So ìfẹ́ òun ni number one. Bó ṣe wá rí ìfẹ́ yìí náà bá ṣe là ń sọ yìí. It grows over time. Èèyàn máa ń build ẹ̀ ni. Wọ́n build ẹ̀ now. Wọ́n tó lè build ẹ̀. Báwo ni ọkùnrin ṣe máa ń nífẹ̀ẹ́? Is it that àwọn kan máa sọ wípé when you are not loved at home, you cannot know how to love? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Because à ń sọ̀rọ̀ ìfẹ́ yìí, à ń sọ gbà tẹ́ pé bíyá it is that easy. Bí bàtà àti kọ́ sílẹ̀ àwa nígbà kò ṣeé fún yàn bẹ́ẹ̀. Ó máa ní bí èèyàn yẹn ṣe grow nínú ìfẹ́. So now, how do we now grow this love? Láti wò pé ẹni tí mo fẹ́ kó nífẹ̀ẹ́ mi, ṣó mọ ohun tó ń pè nífẹ̀ẹ́? Ṣó mọ ṣé nìyẹn ti experience ìfẹ́ rí? Probably at home or in family. So báwo ni a ṣe fẹ́ yín kọ́ láti jẹ́ pé ẹni tí because ibi tí ihun tí ò sọnù níbì kan a lè máa wá kiri ń bò mí. When somebody is not ẹni tí ò wá láti léde kò tí ì pa àwọn parents ẹ̀ probably kò rí wọn pọ̀ in one way or the other, bóyá ó lè jẹ́ kú, ó lè jẹ́ divorce, ó lè jẹ́ pé àwọn gan fúnra wọn gbá síwọ́n náà gbó ní. So tí rẹ̀ níbẹ̀ bá marry, you now say love your wife. How do we now build this love? Láti jẹ́ kí ọkùnrin nífẹ̀ẹ́ ju obìnrin lọ. Is it not feel pé is a matter of concern? Well, it's a matter of concern, but ara àwọn ẹlòmíì náà tó jẹ́ pé bóyá wọn ò rí nílé tó dẹ̀ jẹ́ pé wọ́n túnra wọn kọ́. Àwọn náà àmọ́ mi wà bẹ́ẹ̀ tẹ́ pé wọn ò rí. A mọ̀ pé challenge tó wà ní pé tọ̀ bóyá ẹlòmíì náà kò rí bóyá bí bàbá ẹ̀ gan ṣe treat ìyá ẹ̀ gan tọ̀ àánú Ọlọ́run ni wọ́n rí gbà pé tọ̀ bóyá ẹlòmíì ò rírú ẹ̀kọ́ yẹn, because a lot of these men they learn from their fathers. A lot of these men wọ́n máa ń kọ́ okay bí bàbá yìí ṣe bó ṣe ń treat ìyá mi rè àbí ìyá mi náà ṣe ń accept love yẹn rè. They see all of these things and then wọ́n máa exhibit ẹ̀ nínú life wọn náà báwọn náà ṣe ń dàgbà. Àwọn kan wá tẹ́ pé wọ́n rí o wọn ò rí o àwọn náà tún wá túnra wọn kọ́. Ẹlòmíì wà tẹ́ pé nínú marriage yẹn náà ni wọ́n á tún ti bẹ̀rẹ̀ sí ní túnra wọn kọ́ tẹ́ pé àwọn méjèèjì á máa communicate nǹkan báyìí ni mi fẹ́ o nǹkan báyìí ni mo fẹ́ o nǹkan tó ṣe lánàá yìí mi ò like ẹ o báyìí ló ṣe yẹ kó o ṣe o. Tí communication bá wà ó máa help love láti grow. Ó máa help àwọn méjèèjì láti understand ara wọn. Á help àwọn méjèèjì láti mọ okay nǹkan báyìí lẹ́ni ìfẹ́ love language ẹni ní the way we say it in English. Nǹkan báyìí lẹ́ni yìí ló fẹ́ràn kí n máa ṣe fún nǹkan báyìí ló fẹ́ràn àwọn ìwà báyìí ni ò fẹ́. So when you love that person wà kíyèsí gbogbo àwọn nǹkan báyìí tó ẹ pé tọ ìwọ náà wàá máa bẹ̀rẹ̀ sí ní exhibit àwọn ìwà tó fẹ́ yẹn àwọn tí ò fẹ́ wàá jìnnà sí. Then àwọn méjèèjì by the time they spend time together wọ́n jọ ń jáde wọ́n hang out wọ́n jọ ń ṣeré kì í ṣe ìtí mọ́mí máa dé yes sir mọ́mí adélé á máa gbọ̀n tí dáàdì bá ti dé wọ́n máa ṣe yes sir love ò lè grow honestly ó dé nìyẹn ara ń kan ẹ́ bọ̀ láti ta òtún wa kanra mọ́ àwọn tó wà nulẹ̀ náà of course transfer of aggression you understand ẹni yẹn gan ọkàn tiẹ̀ náà á bàjẹ́ pé àtọ̀ tí ara bá tiẹ̀ ń kọ́ ṣèbínú lé o wàá o èmi gan bó o ti ẹ̀rí mi gan yẹ ká rẹ̀ ẹ́ balẹ̀. You understand? Ó yẹ kọ́kọ́ ẹ̀ tutù. You understand? Ó ní fídíò kan tó go viral ńgbà kan táwọn obìnrin post. Sódà pé ọkùnrin náà post something like that pé anytime my wife sees me, wọ́n wá ṣòwò bóyá ọkùnrin yẹn ṣe ń travel bọ̀ ìyàwó ẹ̀ wá rí bẹ́ẹ̀ lómi ṣe ń fò sókè bó ṣe ń ṣe. You know these are little things that matter. Ẹlòmíì ò tí ọkọ̀ ẹ̀ pé wọ́n tún dé o. Wàhálà kí ló tún ṣẹlẹ̀ báyìí? You understand? Ìgbà wo lẹ̀ ń padà lọ́nà? A ti máa béèrè. Ọ̀sẹ̀ kan lẹ fẹ́ lọ sẹ́kùn wà pọ̀jù ẹ̀ ṣe lójọ́ méjì. Ṣé wọ́n ni wọ́n máa béèrè yín ibi iṣẹ́ báyìí? Ẹ ti mọ̀ pé ìfẹ́ yẹn ti ń kúrò díẹ̀ ni àmọ́ àwọn kinní yìí náà kó tó dé level yẹn àwọn nǹkan kéékèèké kan wà tó ti ń ṣẹlẹ̀ tó ṣe wá fà á tí kinní yẹn ṣe wá fẹ́ lójú tó bẹ́ẹ̀ yẹn so ká máa pay attention to details ká máa nǹkan báyìí lẹ́ni ìfẹ́ nǹkan báyìí ló fẹ́ kí n máa ṣe o. hello. ẹ káàárọ̀. ẹ kú ètò àgbàkin ló ń sọ̀rọ̀ láti ìgbà kan. à ń gbọ́ yín sà. bá a ṣe ń sọ̀rọ̀ ó dà pé àti ẹ̀sìn kínní àti ẹ̀sìn kejì wọ́n ti fún wa ní àwọn ìlànà tó dáa púpọ̀ ṣùgbọ́n ó dà pé bá a ṣe máa ń ṣe ó dà pé theory rẹ̀ la máa ń gbámú ọ̀rọ̀ yẹn tó wà ń bẹ̀ la máa ń gbámú but practicalizing I think is a very big one for us. Let me quickly give an instance. Over time àwọn obìnrin ìgbà tó ṣe pé tán bá ń dàgbà lọ àbí tán bá ti rí ọkọ tán they shift their attention away from the man. And tabasoro love is so deep
it can be compared with worship. Tí mo bá sọ pé I love you, it's as good as saying I worship you. It should be as deep as that. So the person you are going to worship, you are ready to do all things for that person. So which love is a very big thing. But are we really practicalizing this? Even our obìnrin, are we really reciprocating for those people that want to do it? Today, concentration is now on the child or the children. Torí ọmọ yín ni kíníkan torí ọmọ wàhálà lóòdù ó ti wá pọ̀ ní orí ẹ̀ ní ọkùnrin débi pé kódà oúnjẹ gan ọmọ yín ni ò jẹ́ ráàyè oúnjẹ pálásà lásán lẹ́kàn gbégilé ọkọ̀ níwájú. And when the man is growing, he needs attention. He needs attention. Ẹ̀mọ́jà gbàgbé wípé nínú bíbélì tá a ti kóòtù yẹn náà láti rí obìnrin tó pe ọkọ rẹ̀ ní olúwa rẹ̀ pé olúwa ni my lord. So it's a very broad thing. It cannot just be discussed. So, but thank you for giving us a proper orientation. Thank you so much. Nǹkan tó sọ yìí wọ́n ní point. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ tó ẹ pé tó bá ti bímọ báyìí. Kí ló lè fà? Because èmi náà wojú ẹ. Ìmí wà ó lè jẹ́ pé ìṣesí ìhùwàsí ọkọ gan tẹ́lẹ̀ gan kọ́mọ tó dé gan ò ráyè tiẹ̀ Ọlọ́run dẹ̀ bá ṣe ó bá rí companion. Òun náà pè ní mo rẹ́ni kejì. So gbogbo attention and the love tó yẹ kó fún ọkọ tó yẹ kó fún ẹ ọ̀bóyá tẹ́lẹ̀ gan ó tiẹ̀ ń tẹ́ àti fún ẹ òun ṣàgídí. Arora move it. I replace. Mi ò lè wá fi hypertension para mi. You understand? And then one concentrate lórí àwọn. Now you are now feeling this. No, time yẹn lọkùnrin ṣe máa feel pain yẹn because at that time tó ṣì jẹ́ immediately ò mọ the intense of that loneliness lára obìnrin yẹn. Mo gbà tó ti rọ́mọ olùrọ́pò tó ti ra pa ọkùnrin tì. Now ọkùnrin ṣe máa wá rí ó ṣe máa wá hàn sí ọkùnrin. Then ọkùnrin náà know that pé okay kí ni ti ń wà láti ìgbà táwọn ti jọ wà. Ọkùnrin ò ní rò bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ yóò náà mo ń sọ bẹ́ẹ̀ pé ní rò pé kẹ́ ẹ tó bímọ ló ti jọ wà. But now that the children is torí ọmọ ni kì í ṣe torí ọmọ ààyè yẹn ti ṣí sílẹ̀ kọ́mọ tó dé. Ọmọ yẹn ni obìnrin yẹn fi replace wípé tọ̀ ẹ wo kí n má la hypertension like you said jẹ́ kí n tètè yá fọmọ mi kí n fi ṣe. So I think that's one of the because again o ma ṣe continue dáhùn má bínú because again tí ọkùnrin bá ti ń fún obìnrin attention before kó obìnrin tó bímọ my dear sister mo fi pé kò lè ṣí sílẹ̀ tó ọmọ bá dé mọ́. I believe you said something tó fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ọkùnrin àwọn méjèèjì ó yà jọmọ gbọmọjó ni. àjọmọ gbọmọjó ni because tó bá jẹ́ pé tọ̀ kí ló fẹ́ fún wọn o ti fún wọn lóúnjẹ ṣé o ti ṣe kíníkan ok bóyá Ọlọ́run tàbá yín ṣe ọmọ asùn ẹ̀yin méjì tìjọ ráyè ọmọ tí ń sáyẹ àyàdádì ẹ ti rà gbé ìyàwó ti dàgbẹ́ ibi ọba àwọn ẹ lè gba kíṣìn lọ ẹ lè gba ẹ lè gba kíṣìn lọ ẹ lè gba but tí ó dé pé ìyá nìkan ló ń ṣe gbogbo ẹ ọmọ pẹ̀tì ọmọ wọ́n jìjà sùn wá pé jẹ́ kí èmi náà wá sinmi ẹ wá ṣe báyìí pápá. Hello. tí n bá fi kí ni wọ́n ń pè ìgúnpá tí n bá fi fún yín ní jápì. You know, so I believe that o láwọn aláwọn kọ̀dánù rẹ̀ sí obìnrin but larger percentage obìnrin this is what they feel. Challenge tán fèsì yẹn kó tó di mọ́ ni ẹ wo kàkà bẹ́ẹ̀ eléyìí ọmọ mi ò ṣáà lè olóhùn ọmọ mi rí lọ́la kò ṣáà lè sọ ẹ jẹ́ kí n pay attention sí eléyìí àwọn míì náà wà tó ẹ pé because ẹ ti bímọ you will now neglect your husband ẹlòmíì wà tó ẹ pé ó ní very good man very good ṣẹ́rí bá ṣe ní àwọn kan wà tí wọ́n pay attention sí ìyàwó wọn aláwọ̀ kan tán ráyè wọ́n ráyè Ọlọ́run kẹ̀ àmọ́ òun ló wá decide fúnra ara ẹ̀ pé àtọ̀ ẹ wo mo ti bímọ báyìí kí la tún bá ká kí la tún wá àwọn obìnrin kan máa ń pe irú àwọn èdè bẹ́ẹ̀ yẹn náà kò yẹ kó rí bẹ́ẹ̀ because àwọn kan máa ń sọ ọkọ ló kọ́kọ́ mọ̀ kó tó bímọ àwọn kan máa ń sọ and that's how it should be. Àwọn méjèèjì you need to balance how you know give them time bí wọ́n ṣe ń pay attention to each one of them then
ọ̀rọ̀ yóò tiẹ̀ yẹ kó jẹ́ pé obìnrin nìkan ló ń dá tọ́jú ọmọ. Can we do it together as a family? Kí bàbá easy. You understand? And it's even fun. Our memories táwọn ọmọ yìí máa rántí nìyẹn. Remember when my daddy used to marry. That is what they will be doing to their own wives too. When my daddy used to throw me up. I remember these are things táwọn ọmọ máa rántí. Ṣé kí ètò kan mo ti sọ lórí program lórí ètò yìí ni pé má gbọ́ pápá everybody ti lọ jókòó jẹ́ pẹ́m. A wà lọ gbéwé irọ́. Kí ló wà bẹ́ẹ̀? Ó wà bẹ́ẹ̀. Ṣé pípípí mọ́tò ń báyìí? Gbogbo wa máa reset ni. Wọ́n gbọ́ factory reset. Everybody máa sáré kiri gbùdùgbùdùgbùdù. Ṣé mo ti pọn mi gbùdùgbùdùgbùdù? Ṣé mo ti nu kéní gbùdùgbùdùgbùdù? Àpapọ̀ tó gòkè láàrin staircase kan gòkè. Gbogbo a máa ti gentle ni. So àwọn nǹkan tí àwọn ọmọ máa ń rántí ní gbogbo ìgbà. So kò í ṣe nǹkan tó yẹ kéèyàn fi ilẹ̀ fún ìyàwó nìkan. Àti bàbá àjọ bí àwọn ọmọ yìí ni àtọkọ àtìyàwó. Can we take care of them together? Tẹ́ bá wá ṣe ìyẹn tán táwọn ọmọ ti settle bóyá ti lọ sọ ẹ̀hẹ́n, then you can now have your mommy and daddy time. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ látàárọ̀ dálẹ́ tó ẹ fẹ́ jí ara yín. Àjọ wo fíìmù gan-an máa sọ fúnra wa. Tẹ́ fẹ́ jí sí ara yín ẹ jí sí. Then in the midst of taking care of children náà, ọkọ àti ìyàwó máa ń gbàgbé ara wọn gbà mí. Ó sì máa ń jẹ́ kí ìfẹ́ lọlẹ̀. Wọ́n máa ń gbàgbé ara wọn. Bàbá ń lé owó. Ìyá náà ó ń ṣiṣẹ́ ilé, ó fẹ́ make sure fáwọn ọmọ wà okay, ó fẹ́ ṣe gbogbo yẹn. In the midst of that, àwọn méjèèjì máa ń gbàgbé. So gap yẹn máa bẹ̀rẹ̀ sí ní máa wide sí. Á di pé ìfẹ́ lọlẹ̀, ìyàwó náà feel pé àmọ́ yóò àmọ́ wọn ò tún ní communicate. Wọn ò tún ní sọ jáde pé. Because everybody bí pé fault tèmi ni fault tiẹ̀ ni. Ready àti accept fault wa lọ́tọ̀ọ̀tọ̀ pé èmi náà dẹ̀, because ó máa ń easy láti sọ pé èmi náà dẹ̀ ṣe mistake in my Yorùbá, òun náà ṣe mistake, èmi náà ṣe mistake bẹ́ẹ̀. But ká máa pé náà gbogbo fault yẹn wọ́n ló ní o. Kájọ sọ ká pàdé láàrin. Gbogbo ẹ̀wọ́n ló ní o, máa wò pé okay, you still don't understand. You understand? Tá bá fẹ́ communicate náà, kì í ṣe pé a communicate láti blame èèyàn kan. A communicate láti wá solution sí challenge tá à ń face ni, láti reach common ground. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. So in the midst of taking care of children, náà ká má gbàgbé ara wa. There are times àwọn. Okay. Hello. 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 Ẹ ṣeun àgbà kí ló tó pè padà. Ẹni tí mo rí fàtì nínú ìwé mímọ́ wípé ó pe ọkọ rẹ̀ ní olúwa rẹ̀. Ó dé àsìkò kan tó wípé irú ìhà àti reverence tó ní fún ọkọ ẹ̀. Ó dàbí ìgbà tó yẹ pé ọ̀rọ̀ ọmọ ó fẹ́ jẹ́ wàhálà. Fúnra rẹ̀ ló lọ mú nítorí pé the kind of love, the depth of love tó ní fọ́kọ rẹ̀ pé àwa tó wà á lọ gbogbo àlàtí ń dàgbà tí wàá wá kú láì lọ́mọ láyé mi. Ó sì lọ mú obìnrin wá fún wípé wọlé jọ kó lè bímọ fún ọ. Now, when we are talking about all these things, mo rọra sọ kí nìkan lẹ́ẹ̀kan tí bá a ṣe ń dàgbà sí challenges máa ń wà. Oúnjẹ ìtọ́jú ọmọ oúnjẹ nìkan kọ́ lọkùnrin nílò. Ẹ má jà tara wa, ìbálòpọ̀ wà lára nǹkan tó mú ẹ̀mí ọkùnrin gùn. Ṣùgbọ́n tí obìnrin bá ti ń dàgbà, wọ́n máa ń dínkù. And that's why we have many men in their middle age having prostrate wahala. That's another topic for another day. And now, now we accept the fact pé from the angles of perspective obìnrin pé oúnjẹ nìkan kọ́ eléyìí náà wà ń bẹ. Àmọ́ from the perspective of ọkùnrin kí lè lè pọkùnrin ṣe wrong. This is the problem. Oníkálùkù ò fẹ́ gba fault tiwọn. À ń lérò pé ayé ti kọjá ti tẹ́lẹ̀. À ń lérò pé gbogbo burden of taking care of the children and the husband ó wà lórí obìnrin nìkan. And mama olóyún àti ìdùnnú láti sọ fún yín lọ́fẹ̀ẹ́ ló fò pé the burden is too much on obìnrin. Ìdí rèé tó fi máa affect wọn mentally, physically. And when we talk about mentally, ìbálòpọ̀ ìwà ń bẹ o. She understand? Because body yẹn ó lè má sọ tàbí kó sọ kẹ́ ẹ máa lérò pé ṣe tó bá lè ṣe kó fi tó kù lẹ̀. Obìnrin wo ni ó fi tó kù lẹ̀? Ta ló máa bá ṣe? Ta ló máa bá ṣe tó bá fi lẹ̀? Now, iṣẹ́ yẹn pọ̀. Mo fẹ́ gbálẹ̀, mo fẹ́ pọnmi, mo fẹ́ fọṣọ. Wọ́n ṣe tó bá lè ṣe kó fi tó kù lẹ̀, wàá máa ṣe létà. Wàá máa ṣe ní òrónú tọ̀ lálẹ́. Ẹlòmíì ti ní wàá máa ṣe létà. Ìyẹn pé màá tún padà sídìí iṣẹ́ ìjẹ́ kúkú parí ẹ̀. Mo wá parí ẹ̀ tán wá. Ó ti rẹ̀ tẹnutẹnu. And nínú ọkọ ẹ̀, meanwhile,
while she's rejecting the man, ọkọ á máa bínú pé kinní kan, how dare you? Ìyàwó náà rò pé my husband is inconsiderate. Pé àpótí ẹ̀rọ àdúgbò láti mo ṣe látàárọ̀. So ibẹ̀ gan problem ti ń wà. Tọkùnrin mi bá máa wá tó bá máa wá justify àní ṣebí ṣe èyí tí owó náà mo ṣe lọ. Iṣẹ́ tí ìyàwó náà ṣe, so we are not finding solution. Ṣebí ṣe owó náà mo ṣe lọ, ṣebí okay, ṣe ní jẹun, ṣebí mi lọ sọ látàárọ̀. But ìyàwó náà tó wà nílé, and you said something tí mo máa refer back to, tí máa pariwo pé we are very soft. Energy táwo Ọlọ́run kò dá wa ní energy yìí ni. Kò mean pé obìnrin mi wà ó weak, but kò ní choice, kò l'option ló fi ń ṣe. Kò ní choice, kò l'option ni. Àbí tá ṣe l'option ṣé ò ní kọ́ mi ni. Kò ní, ta ló máa bá ṣe? Ṣé ò ní fa bọ́ ni. Ṣọ́kùnrin ò ní jẹun, ṣọ́kùnrin ò ní jẹun. This is not to say gbogbo eléyìí gbogbo obìnrin ló wà applicable sí. Obìnrin mi wà ó lọ́mọ ọ̀dọ̀ tó ń bá a ṣiṣẹ́, àmọ́ àyèjúràn yìí náà pọ̀ ni. A sọ pé and this is also not to say that we are making excuses for women, but this can be the challenge. Tó ń ṣẹlẹ̀ gangan tá a lè sọ pé kò ṣẹlẹ̀ ni. These are things that are happening that we cannot say kò ṣẹlẹ̀. So tábàdé sọ pé ó ń ṣẹlẹ̀ larger percentage ni la fi mẹ́nubà. We know that there are some exceptionals too of obìnrin tó ya púrútù, ìtó ya pánlé, ìtó ya Gen Z, but we are talking about larger percentage. Ṣé the love is a beautiful thing o, gbogbo obìnrin ló mọ̀ o. Tí ìfẹ́, you are talking about something tí mo kọ́ mú ẹ̀ṣẹ̀ rí pé ọkùnrin yẹ kó nífẹ̀ẹ́, but tóbìnrin bá máa padà nífẹ̀ẹ́ ọkùnrin yóò máa ju ọkùnrin lọ. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Mi ìmọ̀ kan tẹ́ fẹ́ sọ. Tí ó bá nífẹ̀ẹ́, tọkùnrin kọ́kọ́ nífẹ̀ẹ́ obìnrin tó wá fi ìfẹ́ yẹn hàn sí obìnrin, bá tẹ́lẹ̀ tí obìnrin bá máa spike ìfẹ́, ṣé bí tọkùnrin tiẹ̀ ṣe ń lọ díẹ̀díẹ̀, òun máa overtake ni. Because obìnrin wá gbá kàrà wá gbá dùndún ni wá. So tó bá máa fi overtake yẹn ó máa pọ̀ gan. So obìnrin tó ń rí pé ọkọ mi àjọṣe lè okay, má wọrí jẹ́ ń bẹ́ẹ̀ fọ àwọn ilé ìwọ náà ti bá a ṣe ní free time tiẹ̀, ẹ̀yin méjèèjì wájọ bọ́ sí di football ẹ̀ wájọ ń wo fún bí ò bá tiẹ̀ yé gan yóò máa bèèrè lẹ́yìn ríta lélẹ̀ ìtòwọ́ white yìí kí ni wọ́n ná ṣé feed wọn lélẹ̀ yóò sì máa kò yé, but because there is nothing left to be done in the house, you people are from that football mi tó wà. ẹ jẹ́ ká wo àwọn messages tó wà lórí WhatsApp yìí. Hello, ma'am. Hello, ẹ káàárọ̀. In fact, the topic is there, so it's not a matter of laugh, honestly. It has been a great trauma that most families have been going through. Comrade Jola is my name. Yes, sir. Thank you. So, see, let us start from this. Number one, I won't say because of a man, Adajugan, and which doesn't help the relationship. If I told this to you, how many men leave his office around 4 or 5 and go home straight? No. 80% will feel anger with their friends. By the time they go home around 8 to 9, what are the references they want to have with their wife? Yeah, all affect. Number two, let me not go to the ladies. I'm being in the Gen Z people. So if she has adapted to seeing 7, 8 men in a day because of her living, she now got married. Do you believe she can cut such a marriage? It's possible, because she's going to get married to one person. At the end of the day, concubine will come in. It will set in problem our messages. We just need to keep ourselves. Then the kind of love we are talking about, I don't know whether our time that 90, I want you to gain an idea. From 20, honestly, it has gone. They are not ready to get married to a man who has nothing. They look at the car he lose, the kind of office he goes, the kind of money he made. So they don't think love is much more important. But by the time he has got inside, okay, one day around anything, he takes you to club, you move around this and that. You know, after marriage, this all these things we talk. Because that is okay, you are a married woman. And at the end of the day, going to that club, so with that, trust will not be there any longer. So what you just need is just prayer. And then number two, we should console and see ourselves much better. Marriage is not something that you just think. I think as far as I am, and how many years I've spent, and I marriage you don't go. Turn over making your partner is the best. So call on Shia, Wala Barika, Kosala Barika for Bawa. Àmín. Ẹ ṣeun gan ni, ẹ ṣe àdúpẹ́ o. Ẹ ṣeun gan fún ìmọ̀ràn tí, and you know, points one are very valid. Láyé òde òní,
ó bá àwọn ọkùnrin àtobìnrin wí àwọn obìnrin wá ibi tó tutù tí wọ́n fẹ́ bá sí ọkùnrin tó lówó jẹ́ wá sọ fún ẹ ẹlòmíì ò ronú ìfẹ́ ibi tó tutù tó fẹ́ bá sí yẹn náà ní clause that's what I'm saying ó ní clause ó yé mi there's no universal rule to this thing nǹkan tó ní kálukú fẹ́ láìfẹ́ yàtọ̀ but love should be the ultimate. The love should be the ultimate. ẹlòmíì ò ro bẹ́ẹ̀ ẹlòmíì ò wọ́n tó tẹ̀sí lọ́wọ́lọ́wọ́ wo kò sí nǹkan tó kàn mí ọkùnrin náà ọkùnrin míì náà òun wá physical features ẹ tó ní figure 8 tó ṣe BBL tó pé tí yẹn bá bímọ tán tí everything bá scatter àwa di pé nǹkan tí mo fẹ́ kọ́ lélẹ́yìn náà bó ṣe rí nígbà tí mo fẹ́ kọ́ yìí because the love was not there he wanted material things. mo ti ní àgbàlagbà tí ó marry when there was nothing ló fọkọ wọn ìgbà tán fọkọ wọn tán ìgbà tí nǹkan ṣe dáadáa ọkọ ya púrúǹtù. Now, when that woman wants to tell her children rather, a sọ pé ẹ má bọ́kùnrin jìyà o. Ẹ má bọ́kùnrin jìyà torí tó bá lówó tán ẹ̀ tí ní mọ̀wá tí wọ́n máa wù. Now, how do we call that? So, ẹ mú sí pé kíní yìí, ẹ má jẹ́ ká èmi ò níwà biased being a woman. Ẹ má jẹ́ ká fojú kan wò. Ká bá wọn wí, ká try láti make changes. Obìnrin mi wà, obìnrin mi wà pé kí ọkọ lè ṣe dáadáa. A máa gbìyànjú tá a bá tu ọkùnrin tán báyìí ẹ máa tó mọ̀ wà tó ní and because of that ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin generation yìí bẹ̀rù because ohun táwọn ìyá wa ti face tó dẹ̀ sọ jẹ́ kó mọ̀ pé ohun tó ojú tèmi ríre o and àwọn náà wà fẹ́ ṣe try and error yẹn pé àkúnímọ̀ ohun tó máa yà but at least have something to care for me at least lè gbé bùkátà mi ká tó marry mo fi pé that is not I don't know I think that is not too much okay. Tí ẹ lè ọ ní àti gbéyàwó òtẹ́jọ́ owó ọbẹ̀ ló ṣòro kí ló mìíràn owó ọbẹ̀ ni pé tó bá ti di pé ìyàwó ló ń wá nǹkan tó máa jẹ fúnra rẹ̀ tó ń wá wà tún wá ní pàpàpà ó tún yá lẹ́ni tó yẹ pé ìròrí ẹ̀ báwo kí la fẹ́ jẹ lọ́la ó mọ̀ pé 5,000 ló kù lọ́wọ́ òun 10,000 lè máa fi jẹun ó ti ń ronú so all these things ó wọnú ara wọn gan. ó wọnú ara wọn lóòótọ́ mo gbà but ìyẹn ò wá gbọ́dọ̀ jẹ́ the main criteria. That's what I'm saying. I'm not saying that, of course, kéèyàn má wà comfort, kò sẹ́ni tó fẹ́ suffer, kò sẹ́ni tó fẹ́ jìyà. And I'm not saying that it has to be any gbọ́dọ̀ wà extraordinarily rich. Of course. No. But kó ṣàlè take care. But do you care about this person? Does this person love you? Owó tó torí ẹ̀fẹ̀ yẹn, tówó yẹn bá tán ṣó máa dúró sí lọ́la. Ṣówó yẹn, owó tẹ́ni yẹn torí ẹ̀fẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ in the process, bóyá owó lọ or something, would you stay with that person? That is when there's no love. So that's a very, exactly, that's what I'm saying. No love is standard. Number one, you can now consider other things. Oh, okay, does he have a future? Does he have now you're talking. But love is standard. Ọkùnrin mi máa wá pé kò kọ ìfẹ́ ni kò kọ rí fi tó kù lẹ̀. Ó ṣe ń sọ nísìnyí pé love is standard, but other things must follow. Pé tó bá ti nífẹ̀ẹ́ mi má wọ́rí èmi máa nífẹ̀ẹ́ mo nífẹ̀ẹ́ ni mo ṣe fẹ́ fẹ́ náà ṣé tí mo nífẹ̀ẹ́ máa fẹ́ ni but other things nǹkan ṣó wà in place ṣé o ní future. But nǹkan táwọn sọ lẹ́ẹ̀kan ni pé ẹlòmíì máa ń fi other things yẹn síwájú kí ìfẹ́ tó tẹ̀lé. That's not how we should be. já lọ polówó àtúnpadà bọ̀. nígbà tó bá ń sùn lọ́wọ́ ara ríro kan jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kan jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. lílolongo jí ẹ̀kìrìjì gbọ́ra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó ku ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tó o fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ̀ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ̀ sempin night. ẹ̀fọ́rí ìrora wa gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. Dìde kára ó lè. Dìde kára ó lè. Ó lè dànù orí fífọ́ lè dànù ara ríro lè dànù òtútù ibà lè dànù. For fast relief of cold pain, fever and headache. Dìde kára ó lè kó. Sọ fún ẹ̀kọ́ ní òtútù ibà tààrà ni o kí wọ́n kálù gbọ́ wọ́n.
kára ó lè ti dé o báwọlé ní sẹ́yìn àkàwọlé ń tèrè kan koríko tèrè bá ti tẹ òtún gbérí mọ́ ìdè kára ó lè lúbúlúbú funfun pẹ̀lú ìrúkù sarajọ mẹ́ra yágágá àjàká kò tí sọkọ fún ẹ̀fọ́rí òtútù ìbàtàrà nílò lágọ̀ọ́ ara kàṣàkàṣà knockout agbára ju agbára lọ ìdè kára ó lè jagunla bí olùgbòǹgbò gàjàtọ̀ ara jà tó kìtìlẹ̀ ẹgbẹ́ ìlúrakẹ́ ẹgbà to yield pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká gbóògùn òyìnbó ló ṣe é bára rẹ ò bá yá lẹ́yìn ọjọ́ mẹ́ta má ṣàfihàn o kàn sí dókítà rẹ. padà sórí ètò Bawa Dasi agbọ́n tí ọ̀rọ̀ àwa obìnrin ní ìkànnì Diamond 88.7 FM Ìlọrin lórí WhatsApp wọ́n ní ẹ káàárọ̀ Omidan wọ́n ní love is natural but wọ́n ní ọkùnrin tó lọ if a lady or a guy tó bá approach ara wọn wọ́n ní definitely wọ́n nífẹ̀ẹ́ ara wọn ni wọ́n ní but generation tá a wà yìí wọ́n ní ohun tá a nífẹ̀ẹ́ tá a nílò ó ju ìfẹ́ lọ wọ́n ní àwọn sọ fún sister in law àwọn recently wípé first criteria for marriage òun ni ìbẹ̀rù Ọlọ́run wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run ni only with God the fear of God will love his wife yóò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe sọ wọ́n ní a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n nífẹ̀ẹ́ but ìfẹ́ yẹn ó máa ń padà á lọ tí ò bá ti sí ìbẹ̀rù Ọlọ́run wọ́n ní someone that approach you love you so look n tẹ́ máa wò ní pé sẹ́ni níbẹ̀rù Ọlọ́run Káyọ̀dé láti airport ni wọ́n fi yún un ránṣẹ́. ẹ ṣeun yẹn náà wà lára ẹ̀. ó wà lára ẹ̀ ṣùgbọ́n ṣé òun nìkan ni. no wọ́n ní pé ẹni yẹn ó nífẹ̀ẹ́ nìyẹn tó fi wá bẹ́ẹ̀ pé òkè àlọ́ ṣàníkàn pé ṣó wá níbẹ̀rù Ọlọ́run ìbẹ̀rù Ọlọ́run yẹn láwá jẹ́ kó tẹ̀lé àṣẹ Ọlọ́run kó sọ pé ọkùnrin o fẹ́ràn ìyàwó. ṣó mọ̀ bẹ́ẹ̀. tó bá bẹ̀rù Ọlọ́run you have to know pé these are the things that God wants and these are the things that he does not want. because generation sin o sọ pé màmá generation sin yìí nígbà míì wà á ní láti ṣe lálàyé because tá bá ní ìbẹ̀rù Ọlọ́run ṣó ń lọ church. ìyẹn kọ́ ní ìbẹ̀rù Ọlọ́run ẹlòmíì Ọlọ́run sí lọ́rùn bọ̀ kò bẹ̀rù Ọlọ́run. so let us explain better pé mo oníbẹ̀rẹ̀ ó máa ń lọ church choir ní church ó máa ń ka bible ó máa ń pray do you understand ó bẹ̀rẹ̀ Ọlọ́run nìyẹn to some people but is that what they are talking about here no. ìbẹ̀rù Ọlọ́run deep jù yẹn lọ. ó deep jù yẹn lọ so that's why so a ní láti fọ́ kínní ìkádà ká má tanra wa ká má fẹ́ kọ́ tọ́ná fúnra wa ẹ jẹ́ àtúwò ẹlòmíì ẹ lóòótọ́ ló wà ń bẹ́ẹ̀ káàárọ̀ o. káàárọ̀ ẹ kò jùmọ̀. ó ètò. ẹ ṣeun kí lorúkọ yìí àti bọ̀lẹ̀ tí ń pè wá. ìgbádùn yín o. ẹ ṣe. ìsà Babátúndé láti Gànmọ́. à ń gbọ́ yín sà. most of the thing tó máa ń kọ́ sí misunderstanding láàrin lọ́kọ-láya tí ó kì í jẹ́ kí ìfẹ́ yẹn lọ títí ó wà lọ́wọ́ both parties. tí ọkùnrin bá ti wà tó jẹ́ pé kò lè dá decision take nínú ilé pé àfi tó bá consult ọ̀rẹ́ àfi tó bá consult ìyá kó tó lè take decision ó máa ń jẹ́ nǹkan tó máa ń mú misunderstanding wá láàrin ìyàwó àti the same thing síyàwó náà lẹ́pẹ́ àgbà tó bá fọjọ́ sùn ọ̀rẹ́ ẹ̀ àbí tó bá lọ gba ìmọ̀ràn lọ́dọ̀ ìyá yóò tó nǹkan tó yẹ kó ṣe nínú ilé bọ́tá bá ti yọ yẹn kó tó yẹ pé tí wọ́n bá ní ìzù láàrin àwọn méjèèjì wọn á wá bí wọ́n ti máa ṣẹ́tọ̀ lára wọn mo rò pé ìfẹ́ yẹn wọn máa grow and especially two type lọ́kùnrin àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé you cannot do without ìbálòpọ̀ irú ọkùnrin yẹn easily wọ́n lè change your mind there easily. But àwọn kan wá tó jẹ́ pé inú wọn le tó jẹ́ pé kódà àwọn ò tẹ̀ fẹ́ rí ìyàwó àwọn ò tẹ̀ fẹ́ sùn tẹ́ máa ti ń bínú kò sí bí ìyàwó sì lè ṣe tó kò tiẹ̀ ní kó sáde ọkàn wa le náà ni gbéyàwó báyẹn ó dínkọ̀ láti ní ìyànjú pọ̀tọ́kùnrin tó bá jẹ́ pé kò sí bí wọ́n ṣe ń jà tó ó tiẹ̀ máa sọ fún ìyàwó ẹ̀ pé kíní yà àti kíní yìí òun ò já o èmi àti ẹlẹ́jọ́ ń jà jẹ́ ká kọ́ jẹ́ fún wọn fojú para wọn bóyá wọn jà bí wọn ò ní jà ẹ̀rí irú ìgbéyàwó báyẹn kò ní mọ́tà bí misunderstanding wá wà wọn á máa ìjọba lára wọn wọn á pẹ̀lú yín. ẹ ṣe wa dúpẹ́ ẹ ṣe gan ni. eléyìí ni marriage respect your husband and enjoy your marriage. Respect and peace are very important to keep the wife attractive. Anytime a wife disrespects her husband, the man dies. Respect is like oxygen in the life of a man. Wọ́n ní kí ọkùnrin kó fẹ́ràn ìyàwó rẹ̀ kí ìyàwó
kó sì tẹríba fún ọkọ rẹ̀ kí ilé lè tòrò. Kọ́ládé Àyìndé from Asadam. Okay, wọ́n ní ẹ̀kọ́ ètò ìfẹ́ ò kì í pẹ́ kò kì í pẹ́ ìbẹ̀rù Ọlọ́run ìfẹ́ ò kì í pẹ́ ìbẹ̀rù Ọlọ́run látọ̀dọ̀ ọkọ àti ìyàwó ló ṣe pàtàkì. Ọ̀pọ̀ àwa ọkùnrin a kì í fẹ́ accept weakness wa. Engineer Yesu Alubarika láti Ọ̀fà garage ni wọ́n fi yan ránṣẹ́. Ẹ lẹ́ káàárọ̀. Ẹ̀lọ́ káàárọ̀. Ẹ ṣeun. Ìjọkọ̀ ètò náà. Ẹ ṣe àdúpẹ́. Orúkọ tèmi Nàìjíríà Gani. Jíjà láti Omidan. Kí ẹgbẹ́ bá ní ká wù ú. Nítorí ṣe pàtàkì jù ní pé ọkọ àtìyàwó kí àwọn àforítì sùúrù àtàmójúkúrò ṣẹ́ni tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ṣe pé ẹni pé ìfẹ́ okò fẹ́ ní ègbè gidi gan ṣùgbọ́n nǹkan látara ìyàwó rẹ̀ wọ́n wà fi sí wa wù kájú aṣọ pé bí òun náà bá rí nǹkan látara ọkọ rẹ̀ wọ́n fi sí wa sí ìgbéyàwó yẹn tó bá láàṣì ẹ̀yọ́ náà nìkan tó kù ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká tó pẹ̀lú ara wa ká ní sùúrù pẹ̀lú ara wa ká sì láti oríṣi pẹ̀lú ara wa ká sì ní fọkàn tó pẹ̀lú ara wa ẹ̀jẹ̀ àgbà ní jíjà láti ẹ̀rí dáadé. Ẹ ṣeun a ṣì ní mẹ́sẹ̀gì kan bẹ̀yẹn ká tó máa lọ. Ẹlòmíì tiẹ̀ wá ní good morning house day no ẹ káàárọ̀ Omidan àti olórí Lee ó dáa kí ọkùnrin àti obìnrin nífẹ̀ẹ́ ara wọn kí wọ́n tó fẹ́ ara wọn àmọ́ ó máa ń dáa kí ti ọkùnrin pọ̀ ju ti obìnrin lọ àmọ́ obìnrin ló máa ń nífẹ̀ẹ́ jù ọkùnrin ní option tó pọ̀ látàrí option ni ò kí ń jẹ́ kí ọkùnrin ó fẹ́ràn obìnrin dáadáa. Suleiman Baboyo láti Àpàlára. Ọ̀dà ẹ ṣé àdúpẹ́ ẹ jẹ́ ká máa lórí ètò fún ti tòní. Àwọn tá a máa kọ̀ fi ṣe tẹ́kẹ̀wé ni pé ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa bí wọ́n ti ń nífẹ̀ẹ́ ẹ jẹ́ kí wọ́n rí látara wa. We lead by example. We lead by example. Ìwọ̀n tẹ́ ẹ bá ń ṣe tá a bá fẹ́ change àwọn generations tó ń bọ̀ látọ̀dọ̀ wa ló ti máa bẹ̀rẹ̀. How do we love our wife? How do we love our husband? Ìwọ̀n táwọn ọmọ yóò rí nìyẹn táwọn náà fi mọ bí wọ́n ṣe ń love right. But tá a bá ń bá lọ bá a ṣe ń bá lọ yìí ṣé kò ní worst in next generation ká bá ń bá lọ báyìí. Ẹ jẹ́ pinnu ní ìdílé kọ̀ọ̀kan. Bí ìyàwó bá ní pé kíní mi ń like kò like ẹ̀ náà nìyẹn. Bọ́kọ bá ní kíní mi ń like kò like ẹ̀ náà nìyẹn. Let us just accept. Tí bá ní mi ò like ẹ̀ don't find an excuse for me to like it. Mi ò like ẹ̀ accept mi like ẹ̀. Adjust accordingly. But má sọ pé ó yẹ kó like èmi lọ kọ́ náà èmi lọ kọ́ náà kò work one generation yìí o. Ẹ ṣeun gan ni. Omidan Olayinka Ajani Ajibade ló kọ tèmi. Orúkọ mi ni Bísọ́lá Odúwọlé Suleiman ó dàbọ̀.